Yorùbá bá fi igbá òfìfo ránṣẹ́ sí ọba ìlú, kí ni àrokò yìí túmọ̀ sí nílẹ̀ Yorùbá? Mo kí yín káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì The Yorùbá Social Arena, bí tó ṣe wípé wọn àmúyangàn lédè àti àṣà Yorùbá. Abala àrokò náà la wà báyìí, bí ni a ti ń kọ́ra wa ní ọ̀nà mìíràn tí Yorùbá ń gbà sọ̀rọ̀ láì lo ọ̀rọ̀ ẹnu. Àrokò wa tòní: bí Yorùbá bá fi igbá òfìfo ránṣẹ́ sí ọba ìlú, kí ni àrokò yìí túmọ̀ sí nílẹ̀ Yorùbá? Bá a bá jí ọgbọ́n ni ẹja máa kọ́ra wa, ẹ má jà fi àfẹ̀mọ́jú pilẹ̀ wèrè, mò ń bọ̀ wá. Yorùbá ni mí, ẹ má jẹ́ sọnù. Kéde má sọnù káṣá. Ẹ káàbọ̀ padà sórí ètò. Abala àrokò náà la wà báyìí. Mo ní bí Yorùbá bá mú igbá òfìfo tí wọ́n fi ránṣẹ́ sí ọba ìlú, kí ni èyí túmọ̀ sí nílẹ̀ Yorùbá? Èyí túmọ̀ sí wípé igbá òfìfo tó fi ránṣẹ́ sí ọba yìí, wọ́n sọ fún ọba wípé kó kúrò lórí oyè, ìlú ò fẹ́ mọ́ lóyè, kó fi ọwọ́ ara rẹ̀ para rẹ̀. Ẹ rí pé èdè Yorùbá dùn, àṣà Yorùbá sì lárinrin, ẹ jẹ́ àjọ máa gbé lárugẹ. Mi ìnírè jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Mujibu ọmọ ajé, omi ni finest, omi ni black, omi ni directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà òjò tó ń bo nílé mọ̀lẹ́rù, gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù bójó, afínjú ọmọ Yorùbá tí ń gbélé Olódùmarè, ẹ̀jẹ̀bẹ̀lẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.